gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà ìyá mi owó yín ni báyìí o ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà yìí owó yín ni. Tèmi ni ó dájú. Báyìí ti yín ni àwa lè mọ ìṣẹ́jú kan síbi ẹ sì wà ní bèbè ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan báyìí pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì látọ̀dọ̀ àwọn remimatics. Irú ọkọ̀ tán yà fún yín gan lágbára ó ga ọ. Ó dáa àwọn iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ wọ́n jẹ́ Tifa Travels and Tours wọ́n ní nǹkan tó ń ṣe ni wípé wọ́n báyàn ṣètò ìrìnnà lọ síbikíbi lágbàáyé wọ́n dẹ̀ tún báyàn ra ìwé ìrìnnà láti fò wọ́n wá ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan pé ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ lágbàáyé wọ́n máa sanwó ìrìnnà yín. Ó dà bẹ́ẹ̀. Ìyẹn dáa wọ́n á ní sọ pé tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà o pé ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ ní orílẹ̀-èdè yìí o wọ́n á sanwó ìrìnnà yín. Ìyẹn náà dáa ṣùgbọ́n tàkọ́kọ́ yẹn ló dùn. Ìyẹn ló dùn ìkejì yẹn korò. Kò dùn tó. Kò dùn tó ó kan. Kò dùn tó kò kàn bọ̀tì. Máa ń yọ bọ̀tì yẹn. Ó dáa jọ bá mi pa ọkọ̀ nìkan rẹ́ fún ìyá mi. Àwọn dúpẹ́ lọ́wọ́ mi sílẹ̀. Mo dúpẹ́ mo fi f'Olúwa. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ iná nǹkan ni. Nǹkan ni. Ìyá mi ó kì í bẹ́ẹ̀. Ó kì í síbẹ̀. Kí ni a fẹ́ ṣe táyà lè fi ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ṣe? Kò sí tí ò rà. Téèyàn gan bá máa dupò tó bá fẹ́ gbàpò tí. Ṣebí ẹ̀yin lẹ fẹ́ gbé níbi tó ga. Ó dáa àwọn tí wọ́n ṣe iléeṣẹ́ tó ń fi agbátẹrù abala tá a wà ní iléeṣẹ́ 3 crowns ẹ bá fẹ́ ra wàrà tó mú ara dọ́ṣọ̀ àbí àwọn ni kẹ́ máa mú wọ́n ní ẹ̀bùn fún yín mo máa jíṣẹ́ tán ní kí n fún yín lẹ́yìn ètò àbí ṣé yẹn náà dáa. Ó dáa bẹ́ẹ̀. Ó dáa. bọ̀tì yẹn sì ń dùn yín. Kò ní síbẹ̀. Kò ní síbẹ̀. Kò ní wá mọ́. Kò ní wá mọ́. Ó ti lọ. Ẹ̀yin ni kẹ́ ẹ má pè o. Kí má pè wá. Wọ́n ní kí má pè wá bí pé mi ni mo pè yí tán sọ yẹn. Báyé ṣe rí nìyẹn. Ṣé mọ̀ pé abala tá a wà wọ́n fi sórí ẹ̀yin ìyá wa ẹ̀yin obìnrin tẹ́ bí wa láwùjọ tí ò bá sí yín kò lè sá wà kò sí bọ́kùnrin ṣe máa wà tí ò bá sí obìnrin. Ó túmọ̀ sí pé obìnrin ni iyọ̀ ayé. Jiyàn. Ẹ ṣé. Àbí? Ẹ ṣé àtọkùn. Ẹ ṣé àtọkùn. Mo ní ṣá àbẹ́yìn kan. Àwa ni iyọ̀ ayé. Ẹ̀yin ìyá. Àwa obìnrin. Ẹ̀yin ni iyọ̀ ayé kò séèyàn tó ń bá yín jiyàn yẹn ẹ̀yin là ń máyé dùn ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí gbogbo làálàá wa gan torí ti yín ni. Torí ti wà ní ẹ parọ́. Mo mọ̀ mò ń ṣe báyìí olóòfin gan ṣe àwọn kan báyìí wọ́n ń sùn nínú ilé báyìí ni tèmi ń fẹ́ fún bí wọ́n ń sùn. Torí tiwa náà. Torí ti yín ni ò dárúkọ tó bí. Kò ní rẹ̀ yín. Ó dáa ìyá mi kí ló kọ yìí. Orúkọ mi ni ìyáàfin Fausa Moriyeba Adebayo. Láti wo lẹ ti wá? Láti ìlú Ìbàdàn mèsì ọgọ. Nílé Olúyọ̀lé. Níbi tó lè ti ń gbé jàre Olóhùn. Wọ́n ní ìwọ náà ṣe fi bẹ̀rù. Àwọn Ìbàdàn máa ń lẹ́nu mo kàn ń sọ ṣeré ni o. Ṣé mọ̀ mo kàn ń sọ ṣeré ni o torí Ìbàdàn pọ̀ ń bí o. Àwọn Ìbàdàn wọ́n dáa gan-an.
Ah. Ìbàdàn ò láfiwé. Mo mọ̀. Láfiwé. Níbi ọ̀rọ̀ sísọ. Mo kàn ń sọ ṣeré ni. Àbímọ́ ni. Ẹ máa ń sọ̀rọ̀. Wọ́n ń jèrè ọ̀rọ̀ lára Ìbàdàn. Kí ni ìdí tó fi rí bẹ́ẹ̀? Mo ti dá yín lò mo ní àbímọ́ ni. Wọ́n bímọ wa ni. Kẹ́ máa sọ̀rọ̀. Ìbàdàn sọ̀rọ̀. Wọ́n bímọ wa ni. Ìbàdàn àwọn Ìbàdàn míì níbi tán sọ̀rọ̀ dé wọ́n ń sanra. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi wà sanra. Ìbàdàn sì ni mí tọkàn tara. Ẹ lè máa ń sọ̀rọ̀ gan. Mo gbìyànjú. Nínú ọ̀rọ̀ sísọ. Mo gbìyànjú. Ẹ dẹ̀ sanra. Àwọn kan nílò láti wá bá yín. Kan wá kọ́ ẹ̀kọ́. Ìdí tẹ́yìn fi sanra tẹ̀dẹ̀ jẹ́ Ìbàdàn. Màmá retí wọn. Ó dáa. Wọ́n wà bá mi fún ọ níbẹ̀rẹ̀ àkọ́kọ́. Ẹ ṣé olóòtú. Èmi ò dárúkọ o. Àwọn nǹkan kan máa ń dùn kéèyàn tọ́yàn kéèyàn má lè sọ̀rọ̀. Kò sí tó ní kéèyàn tọ́yàn kéèyàn má lè sọ̀rọ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá tí àkókò wípé kéèyàn fi sùúrù sí bá wá, èèyàn á fi sùúrù sí. Bí irú àkókò yìí báyìí. Bí irú àkókò yìí. Àkókò sùúrù. Torí ẹ ti ń tọ̀pa bọ̀ mí lẹ́nu ṣùgbọ́n mi ì ní bínú mi ní sọ̀rọ̀. Má sọ̀rọ̀ jù pàṣẹ. Má kọjú mọ́ nǹkan tí mo bá wá. Bẹ́ẹ̀ ni, ó yá. Ìbéèrè 43 lé ní 400 lé ní 1000. Kí ni Yorùbá ń pè ní pọ̀pọ̀ǹdọ̀? Pọ̀pọ̀ǹdọ̀ àbí kòkòǹdó? Àti kòkòǹdó. Àbí ìkan àwọn kan ń pè ní pọ̀pọ̀ǹdọ̀, àwọn kan ń pè ní kòkòǹdó. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀? Ẹ mà nílò láti ta méjì. Ìyá mi, mi ò ṣọmọ Ìbàdàn. Ìyá mi ó yẹ kẹ́ mọ̀ kòkòǹdó àbí pọ̀pọ̀ǹdó. Àbí olórúkọ míì tẹ́ ń pè ní Ìbàdàn ni. Bóyá ó dẹ̀ lórúkọ míì tẹ́ ń pè ní Ìbàdàn. Ó dá ṣẹ́rí ìbéèrè yìí tó bá ní orúkọ míì tẹ́ ń pè ní Ìbàdàn mi ò ní yọ, màá filẹ̀ torí mo wò pé ó yẹ kẹ́ mọ̀. Ṣé mọ̀ pé ẹ̀wà pé lóríṣiríṣi? Bẹ́ẹ̀ni. Ẹ̀yà ẹ̀wà mélòó, irú ẹ̀wà mélòó lẹ mọ̀? Yàtọ̀ sí ẹ mọ̀ pé báyìí ni ó jẹ́ ẹ̀wà kan. Olóyin. Ìyẹn ó máa ń rí ẹ̀pọ̀n rúṣú ni. Ó máa pọ́n rúṣúrúṣú. Ìkejì yẹn èmi ò kì í fi gbogbo ara jẹ, kò jẹ́ kí n mọ orúkọ ẹ̀ lọ títí. Ṣùgbọ́n olóyin yẹn gan lèmi yàn láàyò. Lẹ́yàn láàyò. Ẹ sọ. Ó máa ń pẹ́ kó tó jiná. Ó máa. Bá mi yọ fáìn yẹn, ṣe mọ̀ pé ẹjọ́ wá ni. Ara. Ẹ̀yin náà tún sẹ́. Ìyá wa, ẹ rí mi rí. Wọ́n ní gbà nìyẹn. Èmi á gbà. Wọ́n ti sọ lọ́rùn. Ẹ̀wà ni. Ẹ̀wà ni, oríṣi ẹ̀wà kan ni. Oríṣi ẹ̀wà kan ni. Ó máa ń pẹ́ kó tó jiná. Tíntín báyìí ni. Ó máa pàkàlà bí ó ní òwe kan tí wọ́n máa ń pa pé kíní èkùrọ́ lalábàákú ẹ̀wà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti gbé oríṣiríṣi ọ̀nà láti máa ṣàlàyé
báyìí wọ́n á ní àwọn kan á ní èkùrọ́ lábàákú ẹ̀wà. Èkúrò lálábàákú ẹ̀wà, kòkòrò tó wà nínú ẹ̀wà ó ní èkúrò yẹn. Èkúrò ọ̀nà kan nìyẹn o, ọ̀nà kan nìyẹn. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo ti gbọ́ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi àti àwọn ọmọ bàbá Adébáyọ̀ Fálétí à ń sọ̀rọ̀. Mo ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀. Wọ́n wá sọ nǹkan tí bàbá Fálétí sọ nípa èkùrọ́ lálábàákú ẹ̀wà, pé tí wọ́n bá fẹ́ ṣe pòkòǹdó àbí kòkòǹdó ní ìgbà ayé àtijọ́, mi ò fẹ́ sọ ayé àtijọ́ máa ń dún bí ìgbà kan tó ti pẹ́ láéláé, bóyá bí ọgọ́ta ọdún àbí ọgọ́rùn-ún ọdún sẹ́yìn, wọ́n bá fẹ́ ṣe ẹ̀wà kòkòǹdó yẹn, torí ó máa ń pẹ́ kó tó jiná, wọ́n wá kó èkùrọ́ sínú ẹ̀, torí ó máa pẹ́ kékùrọ́ tó lè dẹ̀. Ìyẹn ni wípé wọ́n ti máa sè é kékùrọ́ kó tó lè dẹ̀, pé èkùrọ́ yẹn tán kó sínú kòkòǹdó tán ń sè yẹn, ìgbà tí wọ́n bá ti tẹ kòkòǹdó yẹn tó ti jiná, wọ́n ti mọ̀ pé tó ti tẹ èkùrọ́ yẹn tó ti jiná, tó ti rọ̀, wọ́n á mọ̀ pé ẹ̀wà ti jiná. Pé ìdí tó fi sọ pé èkùrọ́ lálábàákú ẹ̀wà nìyẹn, nítorí wọn wá ní máa ṣa èkùrọ́ yẹn jáde nígbà tí kòkòǹdó bá ti jiná, wọ́n kúkú máa ń jẹ pẹ̀lú ẹ̀, pé èkùrọ́ ni alábàákú ẹ̀wà. Ṣùgbọ́n èyí tẹ́ sọ yìí, mi ò sọ pé kì í ṣe ọ̀nà, ó ń jẹ́ kí èdè kó gbilẹ̀ sí ni. Bẹ́ẹ̀ bá lọ sí èkùrọ́ lálábàákú ẹ̀wà, àbí kílẹ̀ pé èkùrọ́ lálábàákú ẹ̀wà, tó bá ti gún ogún náà ni, torí kò sínú wa tó wà níbí nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Nǹkan tó bá ti tán ló ń dìtàn, àbí tí nǹkan ò bá tán wọn ò ní pè ní tàn rárá. Kò séèyàn tó wà níbí nígbà tí bóyá èkùrọ́, bóyá èkuru, bóyá pàkàlà, bóyá kò sí. Ṣùgbọ́n a máa ṣàlàyé èyí tó bá mú ọpọlọ wa ń bẹ̀, ká máa lò, kéde wa má parun, kó máa lọ síwájú. Láti máa fi kọ́ra wa. Àfúnyín. Ìbéèrè kejì àbí? Ìbéèrè kejì. Kí ló sọ? Ṣé kí n kà béèrè kí n má ka òǹkà? Ẹ ka òǹkà. Òǹkà sọ wípé ẹ̀fà-dín-ní-ọgọ́rin. Ẹ̀fà. Ìyá mi kí là ń fà? Ọgọ́rin dín mẹ́fà lé ní irinwó lé ní ẹgbẹ̀rún kan. Ọgọ́rin àbí ẹgbẹ̀rin àbí ẹjẹ̀ wo? Ogún mẹ́rin ó dín mẹ́fà, ọgọ́rin lé ní irinwó lé ní ẹgbẹ̀rún kan. Ó yá. Sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì orí rẹ̀ jẹ́ rédòmí. Olùkọ́. Rédòmí, olùkọ́. Lẹ́yìn akọ́dá a máa ní rédòmí. Aṣẹ̀dá. Rédòmí, ẹ má sọ pé mi ò ràn yín lọ́wọ́, ṣe mọ̀ nísìnyí. Aṣẹ̀dá. Rédòmí. Ẹ sún mi síwájú. Níbo? Síbo? Ẹ fún mi ní àkókò díẹ̀. Ó dà. Amẹ̀dá. Amẹ̀dá. Akọ́dá, aṣẹ̀dá, amẹ̀dá. Ó máa ń léso kan tá a máa ń jẹ. Tẹ́ bá jẹ, tẹ́ bá mu mi, ó máa ń korò. Awùsá. Rédòmí, awùsá.
lẹ́yìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó máa kan ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. ìyá mi lẹ́yìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó máa kan kí ni? Ẹgbẹ̀rún. Rédò mi ẹ bá pàtẹ fún wọn. Ó yá. Ẹ ṣé. Ẹ ti fẹ̀yìntì. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ ò lẹ ṣe kẹ́ tó fẹ̀yìntì. Iṣẹ́ olùkọ́. Kí lẹ kọ́? Ẹ̀kọ́ nípa ẹ̀dá. Ẹ̀dá? Nípa wa. Nípa wa. Kí lẹ lè sọ nípa wa? Ọlọ́run dá wa nínú omi láti ara ọkùnrin lọ sí ara obìnrin. Ó wá di ẹyin àtọ̀ ọkùnrin pẹ̀lú ẹyin obìnrin ó papọ̀. Ó wá di ohun tí ọlẹ̀ ọlẹ̀ yìí ló wá ń dàgbà ló ń dàgbà títí ó fi póṣù mẹ́sàn-án. Tó bá póṣù mẹ́sàn-án á jáde láti ara obìnrin. Tọkùnrin bá ti ṣe tiẹ̀ tán ó ti bá tiẹ̀ lọ. Ìyá ni ó máa rù káàkiri. Tó bá di ẹ̀yìn oṣù mẹ́sàn-án ìyá ó bí á wá di ọmọ, á di ẹ̀yìn, á di olófòfó, á di ẹ̀yìn. Ló bá tán. Á bá máa gbégbé ayé àlàáfíà. Ó dáa. Ó yá. Ọdún mélòó lẹ wá fi ṣe lé? Ọdún 35. 35. Ẹ ṣe mi pé mo ṣe tèmi. Ó dáa, ó yá. Òǹkà. 8,800 lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Jẹ eyín. Tó bá léèyàn jẹ eyín. Nígbà téèyàn ò bá mọ nǹkan tó fẹ́ sọ tí kò bá yé onítọ̀hún a máa jẹ eyín. Èèyàn lè jẹ eyín téèyàn bá dẹ̀ tún fọ́nu náà. Bẹ́ẹ̀ni atọ́kùn. Ẹlòmíì lè máa fọ́nu mọ́ kò sí nǹkan tí mi lè ṣe wá ló ń jẹ eyín. Abẹ́rẹ́ ó kàn gbé gbogbo ẹ̀ lura wọn. Nítorí kò sí nǹkan tó ń jẹ o, kò sí nǹkan tó ń jẹ. Ó kàn ń jambla ẹnu. Nǹkan á ní oúnjẹ yín ni kò sí nǹkan kan sí gbogbo nǹkan tó ń ṣe yín, nǹkan tó máa sọ náà ló ń ṣe yẹn. Gbogbo nǹkan tó máa ṣe náà ló ń sọ yẹn láti gbọ́ yẹn. Ó kàn ń jẹ yín ni. Ẹ ṣé olóòtú. Ẹgbẹ̀rin lé mẹ́rin lé ní ẹgbẹ̀rún kan. Ó dáa. Kí ni ìyàtọ̀ láàrin ọ̀gbìn àti ọ̀gbìngbìn? Dòdò àti dòdòdò. Kí lọ̀gbìngbìn? Ọ̀gbìn gẹ́gẹ́ bí ó ṣe yé mi sí nǹkan tí a gbìn. Nǹkan tí tá a gbìn. Nǹkan tá a gbìn, nǹkan tá a fẹ́ gbìn. Ọ̀gbìn. Ṣé a lè sọ pé mò ń lọ sóko mo fẹ́ lọ wo àwọn ọ̀gbìn mi? Àwọn nǹkan tí mo ti gbìn bíi ẹ̀fọ́ tí mo gbìn bíi. Tó bá sọ pé nǹkan ọ̀gbìn ṣé a ti gbìn ká tó pè ní nǹkan ọ̀gbìn àbá àti ìgbìn? A ti gbìn. A ti gbìn. Mo fẹ́ lọ wo nǹkan ọ̀gbìn mi. Ṣé a ti gbìn? Nǹkan tí mo ti gbìn. Ṣé mo lè sọ pé àwọn ọ̀gbìn mi leléyìí o mo fẹ́ lọ gbìn wọ́n? Rárá. Ẹ lè sọ pé ọ̀gbìn mi mo fẹ́ lọ gbìn wọ́n. Ó ní láti jẹ́ wípé ẹ tí ì gbìn ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ gbìn wọ́n ni.
nǹkan tó fi jọ́gbìn nìyẹn. nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ gbìn. nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ gbìn. ẹ tún ti yí kúrò ní nǹkan tó sọ tẹ́lẹ̀. bí ẹni pé a ṣẹ̀fẹ́ lọ gbìn ẹ̀wà, a ṣẹ̀fẹ́ lọ gbìn àgbàdo, a ṣẹ̀fẹ́ lọ gbìn iṣu. mo ti kó ohun ọ̀gbìn mi sílẹ̀ mo fẹ́ lọ gbìn. ẹ ti sáré kúrò níbi tẹ́ ẹ sọ tẹ́lẹ̀. olóòtú ó ti yé mi sí ni. yẹ̀yẹ́ ń dùn yàn. bẹ́ẹ̀ ṣe sáré kúrò bẹ́ẹ̀ yẹn. yẹ̀yẹ́ ń dùn yàn. ó dà kí wàá ní ọ̀gbìngbìn. eléyìí tá a ti gbìn. kò súnmọ́. kò súnmọ́. ẹ̀ta méjì. abẹ̀mí lọ́gbìngbìn ṣé mọ́ ni. mo ní abẹ̀mí ẹni kan tó gbìn ṣé ẹni tó gbìn ni ọ̀gbìngbìn. ní sùúrù wọ́n gbà kan. àǹkó lè ní àgbà. ó gbé mi. ó lọ. ó fẹ́. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yẹn lọ. ó fẹ́ dànù. ṣùgbọ́n dúró àǹkó kí ni ṣe a mọ̀ pé Gẹ̀ẹ́sì ni and company ni àǹkó àbí pé èmi àti àwọn akin ẹlẹgbẹ́ mi bẹ́ẹ̀ ni nǹkan tí a jọ wọ̀ àǹkó. ó dáa mo bùn yín. ẹ ṣe olóòtú. mo bùn yín àǹkó yẹn ṣé ká gbà wọ ká má gbà ká má gbà ká má gbà. ẹgbẹ́jọdá ni tiwa àǹkó ó dáa àti ọ̀gbìngbìn àti àǹkó a kó wọn pọ̀ sójú kan. ẹyẹ lọ̀gbìngbìn. ẹyẹ lọ̀gbìngbìn parrot flightless parrot. mo dẹ̀ gba abala kan bẹ́ẹ̀. ó ní àǹkó tẹ́ sọ yẹn àǹkó yẹn olófòfó ló fà á. ìyá mi nǹkan àǹkó dípò tó yẹ ká fi yọ àǹkó àti ọ̀gbìngbìn àwa kú ní ẹ̀jẹ̀ kò fojú kan. ìwé mi ti jáde òun lélẹ̀ kí ló wáyé ẹ̀yin tẹ́ sọ nípa ẹ̀kọ́ nípa ẹ̀dá eléyìí ìgbà tó bá ti bí ẹni yẹn tán bí wa sáyé ó yẹ kó wá mọ nǹkan tó wáyé nǹkan tí ìwé yẹn dá lé lórí nìyẹn pé kí ló wáyé gan-an kí ló wáyé wá ṣe nǹkan tó túmọ̀ sí nìyẹn. mo wá lo àwọn ìmọ̀ tí Elédùmarè fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti lo gbogbo ọjọ́ ayé wa bí a ṣe ń sọ̀rọ̀ nǹkan tá à ń sọ kó lè máa rántí kó rán wa létí nǹkan tá a wáyé ìtàn mo kọ sínú ẹ̀ mo jẹ́ kó kéré kó má pọ̀ jù tó jẹ́ wípé ní jókòó kan ẹ ti kà á adùn ká ẹ tún lè tú ká mo wá ń ṣètò pé mo fẹ́ fún àwọn èèyàn ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ìwé yìí fún a máa lọ káàkiri àwọn ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan a máa pín fún àwọn èèyàn ṣùgbọ́n tẹ́ bá fẹ́ rà bíi ẹgbẹ̀rún kan ẹgbẹ̀rún méjì ẹgbẹ̀rún mẹ́ta tá máa fún àwọn èèyàn ní orúkọ yín ẹ lè kọ ọ̀rọ̀ ìwúrí tí a máa tẹ̀ sínú ẹ̀ láti lè máa tá bá débẹ̀ a sọ pé ẹ̀yin lẹ ní ká fún àwọn yìí o àwọn ọmọ ilé ẹ̀kọ́ yìí o ọdọọdún àrọ́mọdọ́mọ wọn máa wò wọn máa rántí pé ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n rí ìwé yìí kà láti mọ nǹkan tí wọ́n wáyé nítorí a nílò láti
mọ nǹkan tá wáyé kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ nǹkan tí gbogbo èèyàn mọ̀ àti máa kọ́ èdè Yorùbá fún mi kì í ṣe nǹkan tí ó jẹ́ gbajúmọ̀ tí ó jẹ́ tó wọ́pọ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ ìmọ̀ nǹkan tí mo lọ kà ní ilé ẹ̀kọ́ gíga kò sí níbàámu pẹ̀lú nǹkan tí mò ń ṣe rárá ìgbà tí mo bẹ̀rẹ̀ wọ́n ń sọ fún mi pé gbogbo ló máa bá jẹ́ báyìí eléyìí ò lè eléyìí tí ó ti sọnù ó ti ṣe gbogbo ẹ̀ Yorùbá ló ń ṣe Yorùbá ṣùgbọ́n lénìí ó ti di tàn nítorí ó ti já sọpẹ́. bẹ́ẹ̀ ni nítorí mo mọ nǹkan tí mo wáyé mi ò mọ nǹkan kan mí yàtọ̀ sí Yorùbá. ìwúrí ló jẹ́ fún mi lọ́jọ́ tí mo kọ́kọ́ gbọ́ nǹkan tẹ́ sọ yìí tẹ́ sọ pé kì í ṣe nǹkan tẹ́ lọ kà nílé ẹ̀kọ́ gíga lélẹ́yìí. ni mò ń ṣe rárá ó kàn tiẹ̀ jìnnà sí ṣùgbọ́n báyìí àwọn tí wọ́n ń ṣe tí wọ́n ń ka ìmọ̀ Yorùbá ìmọ̀ nípa adúláwọ̀ tí wọ́n fẹ́ di ọ̀jọ̀gbọ́n àwọn tí mò ń kọ́ láti lè jẹ́ kí wọ́n di ọ̀jọ̀gbọ́n tó jẹ́ wípé iṣẹ́ àkànṣe tán máa ṣe láti lè di ọ̀jọ̀gbọ́n èmi ni ilé ẹ̀kọ́ gíga wọn taari wọn sí láti lè sọ fún wọn pé ẹja náà lọ ṣe lè lọ tún lè ṣe èmi tí mò ń tọ́ wọn sọ́nà mi ò dẹ̀ ní ìwé ẹ̀rí ní èdè Yorùbá ṣùgbọ́n ẹ̀bùn tí Elédùmarè bá ti fúnyàn kéèyàn lò kéèyàn mọ nǹkan tó wáyé béèyàn bá wà ní kọ̀rọ̀ wọn á wà. bẹ́ẹ̀ni. ẹ ṣe ó yá. ẹ ṣe olóòtú. òǹkà 4,100 lé ní 400 lé ní 1,000 pa òwe Yorùbá 5 tó ní ọjà nínú. Redùn ọjà. tọ́jà bá tú pàtẹ́pàtẹ́ ló ń kù. ẹ sún mi síwájú. rárá o ṣe ẹ mọ̀ pé ẹ̀yin làgbà wọn ẹ̀ẹ́dẹ̀ kí ń kórí èmi. owó tí ọmọ bá ti ọjà tí ọmọ bá ti wọ̀ ó ti dòkúta. ta wá lọjà yẹn. ọkọ àtìyàwó. ní ọjà yẹn. tọmọ bá ti wà láàrin wọn lè kọ́ra o kò ṣeé ṣe mọ́ bó bá dẹ̀ ṣeé ṣe kò lè dáa. kò síjọ́ tí wọn ò níjọ nájà papọ̀ ọmọ àṣeyàwó akẹ́kọ̀ọ́ gboyè àbí bọ́ọ̀kọ̀ tiẹ̀ kamari bọ́ọ̀kọ̀ tiẹ̀ kì í dọ̀wẹ́kẹ̀ wọ́n á jọ jókòó wọ́n á jọ wọ ẹgbẹ́jọdá wọ́n á jọ wọ aṣọ kan náà. àjọwọ́rọ̀ aṣọ kan náà. ṣùgbọ́n wọ́n lè má máa kọ́ rẹ́rìn-ín kọ́ gidi kan ṣùgbọ́n wọ́n ṣàjọ jókòó ó dùn ó yá. àgbà kì í ṣe kíní kan. àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. ọjà ìdùnnú. ẹ dé o ọjà ìdùnnú kí ló ṣọjà ìdùnnú. kí ló ṣọjà ìdùnnú torí Ọlọ́run. ajé kò gbà kó bọjà jẹ́. ajé kò gbà kó bọjà jẹ́. ẹlòmíì á rà. bóun ò rà. ẹlòmíì á rà bẹ́ẹ̀ ni. ẹ̀ta méjì fẹ́ yọkàn. aṣòro jà bíi. mo ti fún yín ní méjì. ọmọ tẹ bá sọ̀kò sọ́jà ara ilé ẹni ní bá. ẹ ṣe wá sọ sí mi. mi ò fẹ́ kó bá yín ló jẹ́ kí n sọ́wọ́ mi ò sọ sọ́dọ̀ yín.
ẹ̀yin tẹ́ bá sọ ẹ kẹdẹ ṣe báyìí sí ẹ bá sọkò sọjà tí èmi jẹ bí kí ni mo ṣe ṣé mi lọjà. ayé lọjà ọ̀run nílé. èmi wá láyé. òǹkà 9 lé ní ẹgbẹ̀rin ó lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Dágunlá. Kéèyàn má kọbi ara sí nǹkan. Kéèyàn má kọbi ara sí, kéèyàn má ka nǹkan kún. Mo ṣe rò pé èmi ò kàn tiẹ̀ dágunlá nípa bẹ́ẹ̀ mú lọ torí owó yín ni. Ṣó dẹ̀ dá yín lójú pé ẹ̀yin ò dágunlá torí pé olófòófó ti pa ẹgbẹ̀lẹ́gbẹ̀rin ó tún pọkàn rẹ̀. ẹ̀yin kọ́ lẹ sọ but. Kí ló dé ẹ̀ rán mi létí n tó ti kọjá lọ. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náà ti kọjá ìyẹn náà ti kọjá ẹ̀yin náà ṣe ń rántí. ṣùgbọ́n nígbà tá tí dágunlá dá igun ilá àbí ṣé wọn pé wọ́n máa ń relá ni àbí bóyá ẹ ré báyìí bóyá ẹ kan ní nísàlẹ̀ o nígun o ó máa kú náà ni àbí igi ilá yẹn náà ó máa kú gbẹ̀yìn ìyẹn ni bóyá ẹ rọra ṣe báyìí bóyá ẹ dẹ̀ ṣe báyìí nǹkan náà tó máa wè ní bìkítà èèyàn tí ò bìkítà mi ò dágunlá nípa yẹn. Ó yá. Ẹ ṣé. Ẹgbẹ̀rin lé ní ẹgbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní gbòdògì? Ìgbòdògì dòdòdòdò. Ó ga o. Tẹ́ bá mọ̀ bí mo ṣe gbòòrò. Lórí ètò yìí lórí ètò Masoyinbo yìí mo gbòòrò tí láti bí ọjọ́ mẹ́ta tí wọ́n ti tẹ àtẹ̀jíṣẹ́ sí mi. Mi ò sùn gbogbo nǹkan tí ẹ wá gbé gbogbo àwọn yẹn jáde mọ́ kí ló dé olóòtú. Mo ṣì rí pé nígbà tẹ́ ti ń wojú mi yẹn mo mọ̀ pé gbogbo àwọn tó le lẹ́ẹ̀ ṣà fún mi. Ìyá mi látàárọ̀ tẹ́ ti ń gbà ṣé mọ̀ pé ẹ̀sán nǹkan tẹ́ sọ yìí ó wá débi ìgbòdògì nísìnyí ó wá di ẹgbòrú. Ó dáa ẹ̀ta méjì ni màá jí. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ sùn ṣé wá ti ń sùn báyìí. Ṣé mọ̀ pé ooru tí mo gbé yẹn àìsùn yẹn ó lè jẹ́ kó oorun máa kàn mí báyìí. Ẹ̀ta méjì. Rárá èmi ò fẹ́ ta méjì. Ẹ̀yin tẹ́ ẹ̀ sùn láti jẹta mo fẹ́ kẹ́ ẹ sùn àbí oorun dá lára ẹ̀yin kó má dàbí pé èèyàn ò dágunlá. Kó má dàbí pé ẹ dágunlá sí mi. Kó má dàbí pé mo dágunlá sí mi. Ẹ má dágunlá sí mi. Kí má ní gèlè ń tú yìí. Kò gbọdọ̀ tú. Torí òru tẹ́ gbé mi. Ẹ̀rù ló ń bà mí. Torí ó yẹ kẹ́ ẹ sùn. Àlẹ́rù ń bà mí. Àga yìí gbóná. Kí wàá ní gbòdògì? Àníkẹ́ sún mi síwájú. Ewé ni. Gbòdògì làwa máa ń pè kì í ṣe ìgbòdògì. Wọ́n bẹ̀rẹ̀ o ṣẹ́rí. Dádì. Bábí lọ bábí. Ó dà wọ́n kí wá ní gbòdògì táyì ń pè. Ewé gbòdògì. A kì í fi
yìí síbẹ̀. àti gbòdògì. Oríṣi ewé bíi 3 4 gbogbo ẹ̀ ni mo ti kọ́ tí mo ti gbé sórí. Kì í ṣe gbòdògì. Ṣé bí àpèjá ni gbòdògì àti gbòdògì ó ṣáà gìgìgì. Ewé gbòdògì, ewé ran, ewé. Òun fẹ́. Ó fẹ́ jẹ́ ewé ran, ó fẹ́ jẹ́ ewé kòkó. Ó dà bẹ́ẹ̀. Mi ò lè sọ bó ṣe dùn mí tó. Ó dùn èmi jù báyìí lọ. Ara mi bú máa ṣọ. Ó dùn èmi jù báyìí lọ. Kò lè dùn yín tó mi. Olóòtú, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tí ojú olófòfó fi lè máa pọ́n, ó dùn ni. Ìgbà tẹ dádì mi. Ẹ dìídì lọ ṣa àwọn ìbéèrè tó jẹ́ wípé. Ṣé ẹ̀yin tẹ́ ẹ mọ gbòdògì? Ìyá mi, wọ́n mọ gbòdògì. Ṣé inú bí yín ni? Ẹ wò wọ́n lejú ni. Wọ́n lejú, wọ́n fi ẹ̀hónú hàn ni, wọ́n fi ọkàn wọn hàn ni. Ó wá hàn dojú. Wọ́n lejú. Tẹ́ bá wò wọ́n dáadáa ẹ rí i pé wọ́n lejú. Ṣé má ṣe máa ń ṣe nìyẹn ni? Ẹ tún wọn wò. Ṣé ẹ rí i pé yàtọ̀ ti bá? Ṣé má ṣe máa ń ṣe nìyẹn? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ̀ wọn? Ibi náà láti pàdé. Adisuro, ibi rẹ̀ ti pàdé ẹ ti sáré mọ̀ wá wọn. Ṣé mo pa pẹ́ níta? Mo ti mọ̀ wá wọn, mo ti wù ṣe wọn. Ìgbà míì ojú wọn á fani mọ́ra. Ìgbà míì ojú wọn á sì kọ́rẹ́ lọ́wọ́. Ó yá. 6,800 ó lé ní ẹgbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní? Akoro. Ṣé mọ̀? Akoro. Àbí akọ́rọ́. Ìyẹn náà fi ń ká kínní fún mi lómi. Akọ́rọ́ náà máa fi sí ẹnu gọ̀gọ̀. Tán fi ń ká kiri lórí igi. Bẹ́ẹ̀ni, wọ́n lè fi ká kòkó. Wọ́n lè fi ká obì. Bẹ́ẹ̀ni, tí wàá ní akoro kò súnmọ́ akọ́rọ́ o. Wọ́n ń de ni. Fìlà. Irú fìlà wo? Fìlà tí wọ́n bá dé tí wọ́n bá gẹ̀ báyìí, fìlà kóró. Ìyá mi, fìlà wo náà kì í gẹ̀? Kì í ṣe gbogbo ọkùnrin ló ń gẹ̀ fìlà bẹ́ẹ̀. Èwo náà kì í gẹ̀? Fìlà ni. Ṣé fìlà ni? Fìlà ni. Kì í ṣe fìlà o. Ẹ̀sùn mi sí. Wọ́n ń de ni ṣùgbọ́n kì í ṣe fìlà. Kí náà dé yàtọ̀ sí fìlà? Akété. Ní sùúrù. Kí náà tún dé? Ọ̀nà méjì. Kí náà tún dé yàtọ̀ sí fìlà? Wọ́n dé adé. Akoro. Irú àwọn wo ni wọ́n ń de adé yẹn? Àwọn ọba. Ìyá mi, ẹja sọ, ṣé àwọn ìjòyè máa ń de adé ni? Ìjòyè ò kì í dádé. Ìgbà tí mo wá ní àwọn wo ni wọ́n ń de ẹni àwọn ọba. Àwọn ọba àwọn ọba ni irú àwọn ọba wo?
àwọn ọba ẹ má ti ṣe bẹ́ẹ̀. ẹ sọ. Mo ní ẹ má ti ṣe bẹ́ẹ̀. Nǹkan tẹ́ fẹ́ sọ. Àwọn ọba kéékèèké. Bẹ́ẹ̀ni. Àwọn ọba kéékèèké. Àwọn ọba tó wà ní abẹ́ ọba olórí. Àwọn ọba kéékèèké. Ọba wo ni òbí ń gbé lórí? Irú Olúbàdàn. Bẹ́ẹ̀ni. Báyìí. Bẹ́ẹ̀ni. Lábẹ́ Olúbàdàn. A tún sì ní àwọn ọba kéékèèké. Ṣé a máa sọ pé ọba kéékèèké ni? Wọn ṣáà kì í ṣe Olúbàdàn. Wọn ò ṣe Olúbàdàn, àwọn ọba tó wà lábẹ́. Tó wà lábẹ́ Olúbàdàn. Tó wà lábẹ́ Olúbàdàn. Torí tẹ bá sọ pé ọba kéékèèké, kò sọ́ba tó kéré. Bẹ́ẹ̀ni, ọba lọba ń jẹ́. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n tó sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, ẹ gbọ́ wọ́n tó bẹ́ẹ̀. Àwọn ọba tó wà ní abẹ́ orí adé kan, àwọn yẹn ni wọ́n ń dé àkòrò. Ìbéèrè tó gbẹ̀yìn lélẹ́yìí o. Ìyá mi, owó kì í síbi o. Èèyàn lè fi dun mọ́gàjì Ìbàdàn. Mọ́gàjì lẹ pé bẹ́ẹ̀ tẹ́ fi dà lálẹ́ gàràgà. Ṣé èèyàn lè fi dun mọ́gàjì ni? Èèyàn lè fi dun mọ́gàjì. Ẹ mọ̀ pé mọ́gàjì Ìbàdàn ó jọba bòmíì lọ. Ìgbà àkòrò náà ń dé. Ó yẹ tẹ̀síwájú. Ṣé nǹkan tí mo sọ ò dáa? Ẹ sọ. Ṣé ti mọ́gàjì yẹn yẹ ṣì ń ròyìn? Ẹ tiẹ̀ jẹ́ kọ́kọ́ sóǹkà náà. Gbọ́lẹ̀ ti lọ rí àwọn ìbéèrè tẹ́ gbé wá fẹ́mi lẹ́yìn. Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ mi? Ta ni mo ṣẹ̀? 7,000,000 tí Yorùbá bá sọ wípé ènìyàn ṣe apá kìtìpó. Kí ló túmọ̀ sí? Kí ló túmọ̀ sí? Apá rẹ̀. Apá ẹ̀ ṣe kí ni? Pé ó lágbára. Ẹnìyẹn lágbára. Ó lágbára. Ẹni sùúrù, ẹnìyẹn lágbára. Ṣéèyàn ni? Ènìyàn tí Yorùbá bá sọ pé ènìyàn ṣe apá kìtìpó. Ó ṣe ṣéèyàn wá ni? Àbí nǹkan tó ṣe? Ṣùgbọ́n alápá kìtìpó lèèyàn. Apá rẹ̀ tóbi. Ẹ ti kọ́ jánà lẹ́ẹ̀kan, ẹ tún kúrò ń bẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ dá mi padà. Ẹ dá mi padà sójú ọ̀nà. Ẹ̀yin lẹ́gẹ̀ẹ́ yìí bí o mọ̀ mi, ẹ ti jánà lẹ́ẹ̀kan, ẹ tún kúrò fúnra yín. Ṣé èmi máa dá yín padà síbẹ̀ àbẹ́yìn lẹ máa padà síbẹ̀? Ìyá mi. Ènìyàn ni. Ènìyàn ni alápá kìtìpó. Bẹ́ẹ̀ni. Téèyàn bá ṣapá kìtìpó ńkọ́? Ó ṣe nǹkan takuntakun. Ó ṣe nǹkan tó. Gbogbo nǹkan gbogbo ti ń ṣe ọ̀gbẹ́ni ṣapá kìtìpó. Ó ń ṣọ̀lẹ. Ó wá ní kó wá ṣe takuntakun kó tají. Kó tají kó lo agbára rẹ̀ kó lo okun ẹ̀. Òun náà ni. Òun náà ni. Mo gbà. Ẹ gbà. Ẹ ṣé. Ẹ ṣé. Bẹ́ẹ̀ ń pàṣẹ fún wọn. Jẹ́ ìwò. Ṣé mo ní? Ó yá. Bí mo ṣe pòwe tó. Bí mo ṣe pòwe tó.
kò má jáde o wá kò má jáde o wá kò má jáde o wá ẹ̀kan ni mo dẹ̀ lè wá o kò má jáde o pa. Ọlọ́run wá ràn mí lọ́wọ́ o. Pa. Òǹkà 1,140,000. Ṣé bí ikọ̀ tẹ́ ṣe bó ṣe ó dàbí pé èèyàn wà nílé ìjọsìn. Ọlọ́run wá ràn mí lọ́wọ́ o pọ́n. Àlùfáà wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Bó ṣe dún létí mi nìyẹn. Kò dún bẹ́ẹ̀. Kò dún bẹ́ẹ̀. Ó yá. Parí òwe yìí. A kì í dàgbà má lábẹ́. Mami yọ. Ká parí ẹ̀ ni àbí kí a sọ̀túnmọ̀ ẹ̀? Rárá, ẹ parí ẹ̀. A kì í gbọ́n ju. Ẹni tó gbọ́n jù ni ní sùúrù. A kì í dàgbà má lábẹ́. A dàgbà má lábẹ́. Kinní kan náà ní. Kí ló dé? Bàbá mi. Àṣà ìjẹbẹ ẹjọ́ wà ní. Rárá ẹjọ́ wà ní. Ó dàgbà pé àwọn tó jókòó yẹn náà bá wá. Àwọn wo náà jókòó? Mi ò ṣe o. Àwọn àǹtí pupa. Bá mi yọ àǹtí yẹn. Ó yá àjàgbà má lábẹ́ máa kú yín. Ṣé wọ́n? Ẹ̀ẹ́dọ́gùn ẹgbọ̀n mi lọ́wọ́ mi ò ṣe mọ́ o lórí tó ń kọ. Atọ́kùn mo sì kìlọ̀ fún yín níbẹ̀rẹ̀ o. Mo ní yẹ̀yẹ́ máa ń tùyàn o. Ó dùn mí ṣá. Ẹ̀dẹ̀ sọ ó yá àdàgbà má lábẹ́. Egun ẹran làgbà ò ní lè fọ́. Egun ẹran làgbà ò ní lè fọ́. Yóò máa ọbẹ̀. Aṣá alábẹ̀. Alábẹ̀. Tó bá kan egun ni ó gbé egun ti sẹ́yìn. Oríṣiríṣi ọ̀nà la lè gbà lo kì í ṣọbẹ̀ nìkan o. Oúnjẹ a tún lè sọ fún oúnjẹ náà. A lè bẹ́ẹ̀ ni. A tún lè fún iṣẹ́ gan. Bí pé wọ́n ní. A wá lójú iṣẹ́ téèyàn tí àgbàlagbà lè ṣe. Àbí bọ́ ní ó yẹ máa dárayá lójoojúmọ́ o. Màmá ẹ̀yin lẹ ń rìn nínú láàárọ̀ ibi tẹ́ ẹ rìn lọ yìí ó má jìnnà. Màá ṣáà máa rìn díẹ̀díẹ̀ àdàgbà má lábẹ́. Egun ọ̀ràn là nílé fọ́. Bó jẹ́ ibùsọ̀ kan ni mo lè rìn màá rìn. Mo lè má lè rìn ibùsọ̀ 10 o. Ṣùgbọ́n pé kí n má ṣe ìdárayá màá ṣe é. Torí àdàgbà má lábẹ́ egun ẹran là nílé fọ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá mi, ẹ bá mi pàtẹ́wọ́ fún bá mi gbé sí. Mo sọ fún yín pé àwọn 3 crowns ni wọ́n ṣe agbátẹrù abala yìí. Wọ́n ní ká gbé eléyìí fún nǹkan tí wọ́n ń tà. Wọ́n ní ká gbé fún yín àti ìwé wà ń bẹ̀ àti àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n ń tà pátápátá eléyìí fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Iléeṣẹ́ wọn ò ní jóná o. Àṣẹ. Iwájú ni ọ̀pá ìbí tí wọ́n máa ré sí o. Àṣẹ. Ẹ ṣì máa sọ̀rọ̀ lọ. Mo sì dúpẹ́ lọ́wọ́ olóòtú àti atọ́kùn ètò yìí náà. A máa júṣe fún yín o. Àṣẹ o. Àwọn náà ní ká fún yín léléyìí náà. Ó rẹwà. Ìkọ́lẹ̀ fẹ́ sọ yẹn gbé mi. Ó rẹwà. Wọ́n gbé mi. Wọ́n fẹ́ ní ó rẹwà ó dùn eléyìí ìrọ̀rí ni pé kí ẹ fi
rọrí Masoyinbo ni àti ife ìpa omi mu gbẹ̀ndú ó wà ń bẹ̀ fún yín. Ẹ ṣé gan ni tí ẹ wá sórí ètò lẹ́ni, inú mi dùn, ayọ̀ mi kún láti rí yín, tí lórí tá a bá rí ẹ̀yin tẹ́ bí wa tí ẹ lè wá sí orí ètò báyìí, ó jẹ́ nǹkan ìwúrí fún wa pé à ń ṣe nǹkan tí ó wù yín lórí lẹ́sẹ̀ lè wá. Tí ò bá jẹ́ nǹkan tó wù yín lórí, kí lẹ máa tọ ẹ̀kọ́ létí láti ìyàn níyàn wá síbí wá ṣe Masoyinbo. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni ẹ̀yin ìyá mi, ẹ ṣé gan ni, inú mi dùn. Máa fi ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún sí, máa fi ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún sí, á jẹ́ ẹgbẹ̀rún lọ́nà igba. Ẹ ṣé o olóòtú, ẹ ṣé o, kò ní tán bẹ́ẹ̀ o, iléeṣẹ́ yìí ò ní jóná o, ó máa gbòòrò sí ni o, lágbára Ọlọ́run. Àṣẹ o. Adúgbò Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí ìfọpọlọ fẹ́ yìí tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sí ọlọ́pọlọ tí ìṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà pọ̀lọpọ̀lọpọlọ tọrọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ. A ti tún ṣe tèmi o, a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí. Tẹ bá fẹ́ gbọ́ wa abẹ fẹ́ kópa lórí ètò yẹn, fẹ́ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí nǹkan tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́ ẹ̀rọ tẹ fi wò wá ní sáà yìí. Ọlálékan Fábílọ́lá lórúkọ mi, èjì ọba ní mi ọmọ òlàlẹ̀ ọmọ ajígbàgbọ̀n rẹ̀ arégbèjì sọ́dọ̀ fi rúkọ arégbèjì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédèjì ọba kó tó dìgbà mi ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀ fún gàdá ṣẹ́rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí, mo gboyè gíga yunifásítì, èdè òyìnbó la fi ṣe, wọ́n tún kọ́ mi ní faransé, gbogbo ẹ̀ ló mọ́yán lórí, àmọ́ ẹ wo ohun tó wú mi lórí, èdè mi dùn ó mórí mi yá, ojoojúmọ́ ni ó máa sọ, ẹ yé pé ní vernacular, ẹni lọ́gbọ́n lórí ló lè sọ, àwọn ọmọràn ló lè gbọ́ o, ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé. Gàṣà. Masoyinbo, má ṣe Soyinbo.